wọ́n ní ìbàdí láyé wà ẹ̀gbẹ́jọ́ obìnrin ló ń pa ni obìnrin ló ń là ni. Wọ́n ní behind a successful man there is always a woman. Àwọn obìnrin ayé ìsìn tí ó wá pọ̀ yìí kọ́lọ́run ṣàánú wa ni o. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ́yìn darapọ̀ mọ́ wa lórí ìkànnì ẹ bá tẹ subscription button àti notification bell ká lè jọ máa gbádùn ara wa bí a ti ń mú àwọn review oríṣiríṣi wá. Sinimá wo la mú wá lọ́jọ́ tòní? Ileke Idi òun ni sinimá tí a mú wá. Ileke Idi àwọn òṣèré ńlá ńlá ló kópa nínú sinimá Ileke Idi. Àwọn bíi apá Enitan Odugbemi, Juliet jatto àti àwọn òṣèré jàǹkàn ló wà nínú sinimá yìí. Tẹ́yìn ò bá ti wá wo sinimá yẹn lọ sórí YouTube yín ẹ tẹ Yoruba Plus TV tó bá ti gbé jáde ẹ tẹ Ileke Idi síbẹ̀ ó máa gbé wá. Sinimá tuntun ni àjààbalẹ̀ ni. Àwọn ọmọ skélébé yìí náà fẹ́ báyé jẹ́ o. Àwọn náà fẹ́ báyé jẹ́ látàrí èyí tó darapọ̀ mọ́ wọn tó wá láti Ṣàgámù. Olóṣèlú Ṣàgámù a lè sọ pé olóṣèlú nítorí pé ọmọ olúwàbí ni kó tó darapọ̀. Ó darapọ̀ mọ́ wọn lò náà wá rí bó ṣe ń pawó ló bá gbégbá òṣù tí ẹ̀gán bá wá burú jù ló bá gbọ̀dọ̀ aláwò lọ náà fi èjì kún ẹ̀ẹ́ta wá kún ẹ̀rìn gbogbo ẹ̀ wá parapọ̀. Bàbá wa gbé iṣẹ́ ńlá lé wọn lọ́wọ́ tó ń ṣe Ileke Idi o. Má fojú rí ìlẹ̀kẹ̀ ni o. Tó bá ti rí Ileke Idi àfi kó débẹ̀. Tó bá ti débẹ̀ àfi kó dà ti ọwọ́ ẹ̀ sílẹ̀. Wọ́n ṣe ń da tàbẹ́lẹ̀ bẹ́ẹ̀ náà tún ń da tọwọ́ sílẹ̀. Àwọn obìnrin tí fẹ́ balẹ̀ ayé jẹ́ o wọ́n ti fẹ́ rùn lé ayé tán kù. Ọ̀gbẹ́ni tó bá ti rí Ileke ló ń forí kò. Ǹjẹ́ ó ti yẹ kí arínájà kó ṣe irú iṣẹ́ yìí fún ọmọbìnrin yìí tó mọ̀ wípé ọmọ ọ̀rẹ́ òun délé odù lé ni. Mo fẹ́ rọ́wọ́ yín ní comment section. Ṣó yẹ kí arínájà kó ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ fún? Àbí bó ṣe ṣe fún yẹn ó yẹ kó fi tó bàbá ẹ̀ létí irú iṣẹ́ báyìí lọ́mọ ẹ̀ wá ṣe. Torí níbi tí ọ̀rọ̀ náà ń lọ báyìí yóò di wípé òkété ó dé igbá alátẹ ó káwọ́ lérí ni o. Wọ́n ní gbogbo ẹnikẹ́ni tó bá ti fojú rí Ileke àfi kó ṣe kíni àfi kó gòrí wọn o. Bó o bá rí Ileke bó jẹ́ wèrè ní bó jẹ́ sánwó ẹni tó bá ti lè rí Ileke àfi kó ṣe kíni àfi kó désàlẹ̀. O wàhálà tí wàá bẹ́ yọ o. Lóòtítọ́ owó ti dé dúkìá ti pọ̀ mọ́tò ńláńlá ilé ńláńlá àwọn oríṣiríṣi connection ló ti wà. Ṣùgbọ́n má rí Ileke yìí kọ́ ọ̀rẹ́ apá wèrè gidi tó ti bugi jẹ ni tó ti sáná ní káàkiri gbogbo ìlú o. Apá ti rí Ileke o bí wèrè apá ti rí Ileke o. Ẹ wo ẹ má jẹ́ ń sọ́jú Yoruba Plus lẹ ti máa wo sinimá Ileke Idi yìí ẹ tẹ̀ síbẹ̀ ó máa gbé jáde fún yín. Bó wá jẹ́ ìgbà àkọ́kọ́ lẹ́yìn tẹ́yìn darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí ẹ má gbàgbé kẹ́ bá wa tẹ subscription button àti notification bell. Ẹ jẹ́ ká pàdé nínú apá kejì sinimá Ileke Idi. Tó bá jẹ́ yín ni arínájà tó yẹ ẹ máa sọ fún délé òdùlé. Tó bá jẹ́ yín ni délé òdùlé tẹ́ padà lọ́mọ kí lẹ máa ṣe. Sinimá ní Ileke Idi. Ileke Idi ní sinimá. Ẹ káàbọ̀.